náwó dání a ó sì yàn gò a ó sì gbé ọ̀gá láì lóko Jésù Kristi Olúwa tó ń bala wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí tí Ọlọ́run ṣe. Let's thank God for the goodness of God. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀ sẹ́yìn. Thank Him for the goodness we have received before Him. Fún Jésù ṣe fún orí rẹ̀ lórí ayé wa. Thank you for your goodness upon our Ẹ ká life. dúpẹ́ fún àánú rẹ̀ lórí ayé ọmọ. Let's thank Him for His mercy upon our life. Ẹ ká dúpẹ́ fún orí àtàánú rẹ̀ lórí ilé wa gbogbo. Let's thank Him for His goodness and His mercy upon Ẹ our ká life. sọ pé Jésù mọ̀ ṣe o. Let's say thank you, Jesus. Ẹ ká dúpẹ́ pé Ọlọ́run mọ̀ ṣe o. Let's say thank you, God. Ọlọ́run á yàn fún orí ọ̀fẹ́ rẹ̀. Lord, we praise you for your grace. Ọlọ́run á yàn fún àánú ìwọ Jésù. Thank you for your mercy. Ẹ ká dúpẹ́ fún orí gbogbo. Let's thank Him for all the goodness. Ẹ ká dúpẹ́ fún àánú gbogbo. Let's thank Him for every mercy. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé Let's wa. thank Him for His sure word upon our Ẹ life. ká sọ pé Jésù ṣe. Let's say thank you, Jesus. Tó kò jẹ́ ìgbàlà fún wa. Because you are our salvation. A dúpẹ́ fún oṣé lórí ayé wa sẹ́yìn. Thank you for our life. A dúpẹ́ orí gbogbo tí Ọlọ́run ṣe. Thank you for every goodness you have A done. dúpẹ́ gbogbo tí Ọlọ́run ṣe Thank lórí you for ayé all wa. the mercy you have done in our life. Ọmọ náà bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ Children of yìí. God, let's thank God. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù láàárọ̀ Let's yìí. thank Jesus this morning. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Let's start thanking God this morning. Olúwa Ọlọ́run Ísírẹ́lì ò ṣe. God of Israel, we thank you. Ẹmọ Ísírẹ́lì á gbé ọ̀gá. The God of Israel, we Ìwọ exalt tó you. ní gbogbo ògo lọ́wọ́. You that owns all the glory. Ìwọ tó ní gbogbo. You that owns all the praise. Ìwọ tó ní gbogbo ọpẹ́ lọ́wọ́. You that owns all the thanksgiving. Wọlá gbéga láàárọ̀ You are yìí. the one we are exalting this morning. Wọlá fi gbogbo ọpẹ́ wa fún You are láàárọ̀ the one yìí. we are giving all our praise to this Wọlá morning. gbogbo èèyàn wa fún You láàárọ̀ are the yìí. one we are giving all our praise to Wọlá this morning. gbogbo ògo wa fún You are láàárọ̀ the yìí. one we are giving all the glory to this Fún morning. iṣẹ́ ìyanu rẹ̀. For your wonderful works. Fún iṣẹ́ àánú rẹ̀. For your word of mercy. Fún ọ̀rọ̀ rẹ̀ lórí For ayé your wa. word over our life. Ọgbọ́n bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Children Jésù. of God, let's start thanking the Dúpẹ́ Lord. lọ́wọ́ Ọlọ́run yìí. Thank this Lord. Torí pé ó jẹ́ olóore ọ̀fẹ́. Because the grace God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank this God. Torí pé ó jẹ́ aláàánú. Because he's a mercy giver. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's thank this God. Torí pé ó jẹ́ abí àbò wa. Because he's our refuge. Ó ní bí ìsáde He's agbára the wa. one we run to. Ẹ ká dúpẹ́ fún oore tó ń ṣe Let's lọ́wọ́. thank him for all the good things he's Ẹ doing. ká dúpẹ́ fún àánú rẹ̀ tí ó Let's fi thank wá him sí. for his infinite mercy. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun Let's wa. thank him for giving us Jésù Jesus. mọ̀ He's ayé. working over my life. Jésù mọ̀ ṣe lórí ayé Jesus, ọmọ mi. thank you over the life of our Ẹ̀mí children. mọ́ ó máa ṣeun. Holy Spirit, we thank you. Ẹ̀mí mọ́ ó máa ṣeun. Holy Spirit, we thank you. Ọlọ́run wa ó máa ṣeun. Our God, we thank you. Ọlọ́run wa ó máa ṣeun. Our God, we thank you. Ẹnu Ísírẹ́lì wà The lágbègbè Holy ká. One of Israel, we Ìwọ tó ní exalt you. gbogbo ọpẹ́ ìlàfẹ́ We ọpẹ́ give you ìfún. all the praise. Ìwọ tó ní gbogbo ìlàfẹ́ ìyẹn. You that owns all the praise, we are giving Ìwọ it tó to ní you. gbogbo ògo ìlàfẹ́ You ògo. that owns all the glory, you are giving it Ẹ to ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ you. Let's Ọlọ́run. start thanking the Lord. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Let's Ọlọ́run. start thanking the Ẹ Lord. ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Let's Ọlọ́run. start thanking the Lord. Ẹ ká bẹ̀rẹ̀ sí ọpẹ́ fún Let's start Jésù. giving praise unto him. Olówó oṣù. And the Lord, thank you. Ọlọ́run àjùbà rẹ̀. Holy Spirit, we thank you. Ọlọ́run àgbé ọgbà. God, we exalt you. Ọlọ́run àfọ̀kù fún. God, we give you praise. Ọlọ́run àfihàn fún. God, give you praise. Ọlọ́run àjùbà rẹ̀. We bow before Fún you oore ọ̀fẹ́. for your grace, Fún àánú for ńlá. your mercy, Fún ọ̀gá for your ńlá. powerful hands. Ọba tí òjòjú tì The wá. one who has not put us to shame. Ọba tí ò jẹ́ kí ètò ọ̀tá kó ṣe lórí The ayé one who wa. has not made the plan of enemy to come to pass in our Ọba life. tí ò jẹ́ kí bí ayé ṣe rò ó tí òjò. He has not made things Ẹ ká dúpẹ́ fún olùpèsè ńlá. Let's thank the one that Èyí provides. tó ń pèsè fún wa. The one that provides for Ẹ ká us. dúpẹ́ fún aláàánú. Let's thank the merciful one Ìdúró ti ayé that wa stands yìí. with us. Wọ́n lọ́n dúpẹ́ lọ́wọ́ Jésù. Children of God, thank this Lord. Olùṣe. Savior, thank you. Olùgbàlà yìn ọ́. Savior, we exalt you. Savior, we give you the praise. Wọ́n lọ́n dúpẹ́ lọ́wọ́ Jésù Children of yìí. God, can you do that? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ mọ oṣù. Holy Spirit, thank Ẹ you. fi ọpẹ́ fún ọ. Holy Spirit, we give you Ẹ praise. máa fi ìyìn fún. We give you Ẹ praise. máa fi ògo fún. Holy Spirit, we give you Ẹ praise. máa fi ọlá fún. Holy Spirit, we give you Ojú ti wá. you that stand with us. Ìwọ tí òjò bàjẹ́. You are not made anything to be bad for Ìwọ us. tí òjò dàrú. You are not made anything to scatter Wọ́n for lọ́n us. dúpẹ́ lọ́wọ́ Jésù Children yìí. of God, thank you. Jésù ṣe. Jesus, thank you. Jésù ṣe. Jesus, thank you. Jésù ṣe. Jesus, thank you. Jésù ayọ̀. Jesus, we exalt you. Jésù wọlá fọpẹ́ wá Jesus, we fún. give you our praise. Tálẹ́ ká tó gbé ga bí kò ń ṣe Who wọ́n. else is worthy of being praised except you? Tálẹ́ ká fi gbogbo èèyàn wá fún bí kò ń ṣe Who else do wọ́n we lọ. have to give our praise to except you? Ìwọ ló ní gbogbo ọpẹ́ You are yìí. the one that holds all the Ìwọ ló glory. ní gbogbo You are èyí. the one that holds all the Ọlọ́run glory. dúpẹ́ lọ́wọ́ Jésù. We are thanking you, Jesus. Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Jésù. Children of God, thank you, Dúpẹ́ Jesus. fún àánú yìí. Thank you for the Àánú ló mercy. kó ayé wa yọ. For the mercy that sustains our life. Àánú ló kó ayé wa Mercy yọ. that sustains our life. Àánú ló kó ilé wa yọ. Mercy that saves our life. Àánú Ọlọ́run ló gbà wá. Mercy of God that saves us. Àánú Ọlọ́run ló gbà wá. Mercy of God that saves Dúpẹ́ us. lọ́wọ́ Ọlọ́run yìí. Thank this God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank this Dúpẹ́ God. lọ́wọ́ Jésù yìí. Thank this Dúpẹ́ Jesus. fún àánú rẹ̀ sẹ́. Thank you for His mercy. Dúpẹ́ fún ògo rẹ̀. Thank you for His Dúpẹ́ glory. fún ẹwà rẹ̀. Thank you for His Dúpẹ́ fún beauty. orúkọ rẹ̀. Thank you for His name. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé. Thank you for His word over our Ọlọ́run ò life. ṣe o. Children of God, Ọlọ́run ò ṣe o. Lord, thank you. Ọlọ́run ò ṣe o. Lord, thank you. Ọlọ́run ò ṣe o. Lord, thank you. Ọlọ́run á gbé ọ̀gá. Lord, we exalt you. Ọlọ́run á fi ìyìn Lord, fún we ọ. give
you praise. Ọlọ́run á gbé We ọ̀gá. exalt you. Ọlọ́run á fi ìyìn Lord, we fún ọ. give you praise. Ọlọ́run á gbé ọ̀gá. Lord, we exalt you. Ọlọ́run á fi ìyìn Lord, fún we ọ. give you praise. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank this God. Ọba tí ò dojú bá The wọn one tí who ọ. has not made us rich. Ọba tí ò jẹ́ ká yé yọ̀. The one who has not made people to Ọba tí ò jẹ́ jẹ́ ní ẹ̀dá láyé. The one who has not made you to be Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank this God. Ọlọ́run á gbé ọ̀gá sí. Lord, we exalt you. Kò ṣe fún wa. We thank you. Ọlọ́run á gbé ọ̀gá sí. Lord, we thank you. Torí pé wà ń bẹ̀ fún wa. Because you are there for us. Ọlọ́run á gbé ọ̀gá Lord, sí. we exalt you. Torí pé tó jẹ́ olóore wa. Because you are a good giver. Jésù ṣe. Thank you, Jesus. Jésù ṣe. Thank you, Jesus. Olùgbà ló máa ṣe. Savior, thank you. Jésù àyàn. Savior, thank you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank this God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank this God. Olúwa àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Amen. Ká tó dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe. I want to thank God for what God has Torí done for us. oníkàwá pẹ̀lú ọpẹ́ He síwájú. said we should come to His presence with our thanksgiving. Oníkàwá pẹ̀lú ọpẹ́ síwájú. He said we should come to His place Mo with fẹ́ our kó ronú thanksgiving. ìdílé ohun tí Ọlọ́run ṣe. Mo fẹ́ kó ronú ìdílé ohun I tí want you Ọlọ́run to ṣe. think deeply and know what God has done. Kò sẹ́ni tí Ọlọ́run ò ṣe fún. There is no one God has not done something for. Àbí tá àbò dáadáa. Except when you don't think deeply. Ipò tó wà lónìí ọ̀pọ̀lọpọ̀ ń gbàdúrà The fún. position you have today, many wants to be Oore in. ọ̀fẹ́ torí gbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ní orí. The grace you have today, some don't Ká have it. dúpẹ́ fún oore ọ̀fẹ́. Let's thank God for the Oore grace. ọ̀fẹ́ Ọlọ́run fún ọ. God's grace upon our Oore life. ọ̀fẹ́ Ọlọ́run fún ayé rẹ. God's grace upon your Oore life. ọ̀fẹ́ Ọlọ́run fún ayé ọmọ God's rẹ. grace upon your Oore ọ̀fẹ́ children. Ọlọ́run fún ilé rẹ. God's grace upon your Oore household. ọ̀fẹ́ Ọlọ́run fún ayé ọmọ God's rẹ. grace upon the life of Oore your ọ̀fẹ́ children. ìgbàlà ńlá. God of Savior of Oore ọ̀fẹ́ sin. ìtúsílẹ̀. The one of deliverance. Oore ọ̀fẹ́ ìṣẹ́gun. Grace of victory. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore Thank ọ̀fẹ́. God for this victory. Dúpẹ́ fún àánú. Thank Him for the Oore mercy. ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé God wa. is God's grace upon our Dúpẹ́ lọ́wọ́ life. Jésù Thank yìí. you, Jesus. Olúwo ṣeun. Lord, thank you. Aláàánú mi ò ṣeun. My blessed God, thank you. Olóore ọ̀fẹ́ mi ò My ṣeun. Savior, thank you. Aláàánú ayé mi ò ṣeun. Blessed God, thank you. Ọlọ́run á gbé ọ̀gá sí. Lord, we exalt Dúpẹ́ you. lọ́wọ́ Jésù. Thank you, Jesus. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Amen. Psalm 146. Say, praise ye the Lord, O my soul. He said, when I live, I will praise the Lord. Olúwa, Olúwa, ìwọ kan mi nígbà tí mo wà láyé màá yin Olúwa. He said, I will sing praises to my God Màá kọrin yìí sí Ọlọ́run mi when I have my being. nígbà tí mo wà láyé. So begin to thank Him. Bẹ̀rẹ̀ sí máa yìn báyìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Thank you, Jesus. Ọkàn mi ọba ọ̀run. Mo rẹ̀ sọ́ sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n dáwọ́ sàn dáadáa rí gbé. Tàlàbà máa yìn ní rẹ̀. Ọkàn mi ọba ọ̀run. Ọ̀rẹ́ wá sí ọ̀dọ̀ rẹ̀. Ọ̀gá ó san dáadáa bí tàbá máa yìn ní rẹ̀. Ọkàn mi
Thank him for that grace. Thank him for that mercy. Thank him for the mercy you receive. Thank you for the hand of God that is upon your life. The one who has not made the enemy to overcome you. The one who keeps you. Thank him for your benefit. Thank you, Jesus. Thank you, God. Jesus, thank you. Savior, thank you. Tita
lọ́wọ́ Ọlọ́run yìí. Thank this God. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Thank Jesus. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Thank Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà. Thank the God who is mighty in Jésù power. ṣínú ọ̀rọ̀ rẹ lórí ayé Jesus, rẹ. thank you for your word upon Jésù my dúpẹ́ life. fún ìṣẹ́gun tó Jesus, fún I mi. thank you for the victory given unto my Jésù life. agbé ọ̀gá. Jesus, I exalt you. Jésù àpáta yìí. Jésù àyàn. Jesus, I exalt you. Olórí ọ̀fẹ́. My God, bless God, I exalt Jésù you. ṣé o. Jesus, thank you. Jésù ṣé o. Jesus, Dàlúdàbí. Dàlúdàbí Ọlọ́run wa. Dàlúdàbí. Dàlúdàbí Ọlọ́run wa. Dàlúdàbí Ọlọ́run gbogbo àgbáyé. Ó lè rí iṣẹ́. Dàlúdàbí. Thank you, God who is mighty in power. Tó ṣèlérí tó mú ìlérí ṣẹ nínú God ayé who rẹ. made promise and made it fulfilled it. Ọba tó dúró tì wá. The one who stands with you. Ọba tí òjò gbàjẹ́. The one who has no merit to be back for us. Ọpẹ́lọ́wọ́ Ọlọ́run yìí. Thank this God. Olùgbà ló ṣe. Savior, thank you. Olórí ọ̀fẹ́ ayé mi ó ṣe. Savior, thank you. Aláàánú ayé mi ó My ṣe. benefactor, thank you. Olórí ọ̀fẹ́ ayé mi ó máa ṣe. God's grace, thank you. Ọba tó gbà wá. The one who saves us. Ọpẹ́lọ́wọ́ Ọlọ́run yìí. Thank this God. Ó ń fi ọpẹ́ rẹ̀. You want your thanksgiving. Ó fẹ́ ká mọ rírì rẹ̀ tó You ṣe want yẹn. to recognize what He has Ó fẹ́ ká done. mọ rírì ìyanu tó ṣe He nínú ayé wa. wants to recognize what He has done in our life. I want you to thank this God. Ọlọ́run mi ó ṣe. My God, thank you. Ọlọ́run mi mo yìn ọ́. My God, I exalt Ọlọ́run you. mo fi ọpẹ́ My fún ọ. God, I give you Ọlọ́run mo praise. dá ọpẹ́ padà My fún God, ọ. I return my praise unto Ọlọ́run mo you. dá ìyìn padà fún ọ. My God, I return my praise Nítorí unto pé you. ìwọ ló ń ṣínú ayé Because you mi. are the one doing it in my Nítorí life. pé
wọ́n ló jẹ́ alágbára You ní are ayé. one powerful man behind Wọ́n me. ló jẹ́ olùyanu ní You ayé. are the one doing miracle in my life. Alágbára wa. You are my power. Wọ́n ló pèsè wa. You are my provider. Wọ́n là bò wa. You are my protector. Wọ́n lè ṣẹ́gun wa. You are my victory. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank this God. Ọlọ́run ò ṣe. Thank you. Ọlọ́run ò ṣe. My God, thank you. Ọlọ́run ò ṣe. My God, thank you. Ọlọ́run á yìn ọ́. My God, I exalt Ọlọ́run you. á fi ọpẹ́ fún My ọ. God, I give you Ọlọ́run á praise. fi ògo My fún ọ. God, I give you praise. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa tó lùgbàlà wa. Ẹ ká bẹ̀rẹ̀ sọ fún Ọlọ́run. Let's start telling God. Gbogbo tó lè dènà mi, one of the things is sin, ẹ̀ṣẹ̀ ni. Ohun tó máa jẹ́ kí n má rí ìwọ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ wà lára nǹkan tó lè dènà àdúrà ènìyàn. Sin is among those things that can stop you from receiving God's blessing. Bí ojú Ọlọ́run kò rí ẹ̀ṣẹ̀. God's eyes doesn't want to see sin. Ìdàpé kò fẹ́ ọkàn tó gbéraga. He doesn't want a pride soul. The heart that never acknowledge ọkàn tí ò wo ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ò sì ronú padà ẹ̀ṣẹ̀ rẹ̀ dàpé ọkàn tó gbéraga nìyẹn. God doesn't want a heart that is prideful. Nǹkan tó Ọlọ́run ti sọ nípa nǹkan báyìí ẹ̀ṣẹ̀ ni. God has said these things are sin. So ọkàn tí ò bá wò pé ẹ̀ṣẹ̀ léyìí. So that soul that never thought that this is sin. Dàpé agbéraga ọkàn náà Olúwa ni. It is pride. Bẹ́ẹ̀ Ọlọ́run sọ pé agbéraga ọkàn ní òun wò lókè ríré. He said he saw the proud man far off. Ó ní ṣùgbọ́n onírẹ̀lẹ̀. But the one with Ní humility Ọlọ́run júbà. that he bows for. Onírẹ̀lẹ̀ tí ẹni tó mọ ẹni tó jẹ́ níwájú He Ọlọ́run. recognized just one that know Èyí tó mọ ipò God. rẹ̀ níwájú That Ọlọ́run. know his position before God. Ó ní Ọlọ́run júbà. That is who God Bẹ́ẹ̀ kó jẹ́ onírẹ̀lẹ̀ níwájú I Ọlọ́run. want you to be someone who Ká jẹ́ onírẹ̀lẹ̀ níwájú Ọlọ́run ní àárọ̀ I want yìí. you to be someone who has humility Láti before sọ God. fún Ọlọ́run pé Ọlọ́run mo dẹ́ṣẹ̀ sí ọ. That will tell God that God has sinned Mo against you. ṣẹ̀ sí ọ, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ I rẹ. have sinned against your word. Mo ṣẹ̀ sí ìṣe rẹ I bàbá. have sinned against your heart. Èmi ẹlẹ́ṣẹ̀ ni I mí. am a sinner. Ṣùgbọ́n mo tọ̀ ọ́ wá. But I have come unto you. Ṣàánú fún mi. Have mercy upon Ṣàánú me. fún ayé Have mi. mercy upon my life. Ṣàánú lórí ọmọ Have mi. mercy upon my children. Ṣàánú lórí ìrìn àjò mi. Have mercy upon my Olúwa joy. fi àánú gbà mí. Lord, use your mercy to save my Olúwa soul. fi àánú gba ayé Use your mi. mercy to save my life. Ayé mi nílò àánú rẹ. My life needs your Ọlọ́run mercy. mo mọ ẹ̀ṣẹ̀ mi bí Lord, ẹ̀ṣẹ̀. I know my sin has sin. Ọlọ́run mo mọ ìṣe mi bí Lord, I ẹ̀ṣẹ̀. know my heart has sin. Ọlọ́run mo mọ èrò mi bí Lord, I ẹ̀ṣẹ̀. know my thought has sin. Ṣùgbọ́n mo tọ̀ wá Lord, fún I have àánú. come unto you for mercy. Ṣàánú fún Have mi. mercy upon me. Olúwa ṣàánú Lord, fún have mi. mercy upon me. Dèrà àánú gbà. Let me receive your Dèrà mercy. àánú gbà. Let me receive your Orí mercy. ọ̀fẹ́ rẹ má jò fò mí. Don't let your joy overlook me. Jó lórí ọ̀fẹ́ rẹ má jò fò mí. Don't let your grace pass over me. Orí ọ̀fẹ́ rẹ má jò fò ayé mi. Don't let your grace pass over my life. Orí ọ̀fẹ́ rẹ má jò fò iṣẹ́ mi. Don't let your grace pass over my journey. Orí ọ̀fẹ́ rẹ má jò fò ọ̀nà mi. Don't let your grace pass over my Olúwa journey. ṣàánú Lord, fún mi. have mercy upon my Ẹ life. ṣàánú fún mi. Have mercy. Ẹ fi àánú gbà mí. Use your mercy to save Ẹ me. fi àánú gbà mí. Use your mercy to save Ẹ me. fi àánú kó mi. Use your mercy to save me Lọ́wọ́ ewu gbogbo. from every danger, Lọ́wọ́ ibi gbogbo. from every evil. Olúwa ṣàánú Lord, fún mi. have mercy. Jẹ́ aláàánú àti Let orí me ọ̀fẹ́ receive rẹ your lónìí. mercy and grace. Ẹ fi ọwọ́ àánú rẹ gbà mí. Use your mercy to save my Ọlọ́run life. béèrè fún àánú. Can you ask for that Sọ mercy? béèrè fún àánú yìí. Ask for that mercy. Bí kí Ọlọ́run kó ṣàánú. Lord, have mercy. Olúwa ṣàánú Lord, fún mi. have mercy. Ayé mi nínú àánú My rẹ life ṣe. needs your mercy. Ayé mi nínú My àánú rẹ. life needs your mercy. Olúwa ṣàánú fún Lord, ọ̀nà have mi. mercy upon me. Olúwa ṣàánú fún Lord, ayé have mi. mercy upon me. Ayé mi jóra àánú. Let my life receive Ayé mercy. mi jóra àánú. Let my life receive Ilé mi mercy. jóra àánú. Let my journey Ọ̀nà mi jóra àánú. Let my days receive Ayé mercy. ọmọ mi jóra Let àánú. the life of my children receive Ilé mi mercy. jóra àánú gbà. The life of my life Ẹ receive forúkọ mercy. Jésù Call mi upon the tẹ̀wá. name of Jesus. Olúwa ṣàánú fún Lord, mi. have mercy. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ Mercy wá. of God come over. Ìwọ àánú Ọlọ́run máa Mercy bọ̀ of wá. God come over. Ìwọ àánú Ọlọ́run máa Mercy bọ̀ of wá. God come over. Lórí ayé mi Over my lónìí. life come. Ṣàánú fún mi. Have mercy. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Amen. Ẹ ká pe orúkọ Let's Jésù. call upon the name of Jesus. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ̀ṣẹ̀. Just use your blood to wash away my sin. Kó wá fi ẹ̀jẹ̀ rẹ náà wẹ̀ mí. Use your blood to wash me. Tí Ọlọ́run bá dáríjì ẹ̀ṣẹ̀. When God forgives sin, Kò ń ṣe pé gbẹ̀yìn pé mo dáríjì ṣùgbọ́n mo rántí o. God doesn't say I forgive them, but yet I still remember. Tí Ọlọ́run bá dárí ẹ̀ṣẹ̀ jì. When God forgives, Ó máa parẹ́ pàápàá He bẹ́ẹ̀. clean it completely, Bẹ́ẹ̀ ni kò ṣẹlẹ̀ rí ni. as if it doesn't exist. If anyone's in Christ, is a new creature. Tí ẹnikẹ́ni bá wà nínú Ọlọ́run ẹ̀dá tuntun ni. Dà pé all things are passed away. Bí ẹni pé òun àti ọjọ́ ti kọjá lọ. So Ọlọ́run máa ń mú ẹ̀ṣẹ̀ fún wọn. Nígbà tí ìbá ti ronú ẹ̀ṣẹ̀ yẹn tí ìbá ti tọ̀ ẹ̀ṣẹ̀, ó máa ń jẹ́ kó kọjá lọ pátá. God pass away sin when you recognize it. Àpẹẹgbà àgbà tí èèyàn tó ronú ẹ̀ṣẹ̀ àgbà many years gba rántí 20 years nǹkan tó jẹ́ kò ṣe ó ti gbàgbé ẹ̀ kò tí ì rántí nǹkan tó jẹ́ mọ́. God forget immediately. Ẹ̀dá tó jẹ́ iwájú ẹ̀ ló ń dí pẹ̀lú. Remember that new Ẹ̀dá person you orúkọ are. Jésù. Now call upon the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù. Blood of Jesus. Wọ ẹ̀ṣẹ̀ mẹ́pàá pátá.
Clean my sin completely. Sọ mí dẹni ọ̀tun lónìí. Make me a new person. Sọ mí dẹni ọ̀tun. Make me a new person. Ẹ̀jẹ̀ Jésù. Lord Jesus. Wọ ẹ̀ṣẹ̀ mi. Clean my sin. Sọ mí dẹni ọ̀tun Make lónìí. me new today. Sọ mí dẹni ọ̀tun. Make me new today. Ẹ̀jẹ̀ Jésù. Lord of Jesus. Sọ mí dẹni ọ̀tun Make lónìí. me new today. Sọ mí dẹni ọ̀tun. Make me new Ó today. yẹ ọ̀rọ̀ ńlá ló Can you gbàdúrà. turn to prayer? Orúkọ Lord Jésù. of Jesus, make Mo me bá tó new. pọ̀ ní pàtàkì Make ẹ̀jẹ̀ me Jésù. new. Sọ mí dẹni ọ̀tun Lord of lónìí. Jesus. Sọ mí dẹni ọ̀tun. Ẹ̀jẹ̀ Jésù. Sọ mí dẹni ọ̀tun lónìí. Bàgáàzì kábàárò sótó yàrá. Ọlọ́run lánàá gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó sọ ẹ́ dẹni ọ̀tun lónìí. Lórúkọ Jésù kó sọ ẹ́ dẹni ọ̀tun. Ẹ̀jẹ̀ Jésù sọ mí dẹni ọ̀tun lónìí. Bóyá sọ mí dẹni ọ̀tun. Gàdàdórì màyíjà gájàbàbó síkáyàbá. Ọlọ́run lánàá pé Jésù yẹn. Ẹ̀jẹ̀ Jésù sọ mí dẹni ọ̀tun lónìí. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di ẹni ọ̀tọ̀. Ọlọ́run pé Jésù bí tó wà kí ẹ̀jẹ̀ rẹ̀ kó sọ ẹ́ di ẹni ọ̀tun lónìí. Makando raza kusha kaliba usateya. Makando re aza kunda ebrado sikabu. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di ẹni ọ̀tun lónìí. Sọ mí di ẹni ọ̀tọ̀ wẹ́ gbogbo àbàwọ́n ayé mi. Where they remove every part of my life, every wrinkle of my life. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di ẹni ọ̀tun lónìí, sọ mí di ẹni ọ̀tọ̀. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn sọ mí di ẹni ọ̀tun, sọ mí di ẹni ọ̀tun, sọ mí di ẹni ọ̀tọ̀. Ìpòrò sìkẹ́lẹ̀ àmbrando sìkẹ́yàbá. Ọmọdé ló gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó sọ ẹ́ di ẹni ọ̀tun lónìí, ó sì sọ ọ́ di ẹni ọ̀tọ̀. Ó yá sọ mí di ẹni ọ̀tun lónìí, sọ mí di ẹni ọ̀tọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ béèrè fún agbára Ọlọ́run. Ask for the power of God. Ẹ béèrè fún agbára Ọlọ́run. Ask for the power of Kó God. sọ̀kalẹ̀ wá. Come down. Kó wá gbé ayé rẹ wọ̀. To Olúwa empower máa agbára rẹ Send sínú ayé your power to rẹ. my life. Agbára Ọlọ́run Lord of the ló power máa of ń lànà Jesus. fún ayé That ẹni. open doors. Agbára Ọlọ́run The power of God. ló máa ń mú ẹ̀dílé ẹ̀ lérí. Can get what to get Òun to ni the Jésù sọ destination. fún àwọn ẹ̀yìn rẹ̀ That pé is why Jesus said ẹ̀yin ó gba agbára ní ìgbà tí ẹ̀mí mọ́ bá bà lé yín. Bẹ́ẹ̀ bó pe Jésù bí tó wà. Agbára látòkè ọ̀run wá. Agbára tí mú yàn ṣe rere. Agbára tí mú ìlérí ṣe mú ayé ẹni. Agbára tí mú yàn débẹ̀. Agbára tí lànà fún ayé ẹni. Agbára tó máa mú àdúrà gbà. Tí ẹ̀ fi ń gbà àgbàyọ làdúrà. Ẹ pe orúkọ Jésù. Olúwa wọ̀ mí ní agbára tọ̀rọ̀ wá. Agbára tí ò ṣe rí mú. Agbára tí ò ṣe fọwọ́ kàn. Agbára tí ń tẹríba fún ọ̀rọ̀ rẹ. Agbára tí ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Agbára tí ń ṣèfẹ́ ìrọ̀rọ̀ rẹ. Ẹ̀mí mọ́lá tòkè ọ̀run wá. Bóyá sọ̀kalẹ̀ wá. Bóyá wá gbé ayé yìí wọ̀. Wá gbé àgọ́ ara yìí wọ̀. Wá gbé ìpín ìdí wọ̀. Wá gbé ọ̀nà ìdí wọ̀. Ẹ pe orúkọ Jésù. Agbọ́ Ọlọ́run máa bọ̀ wá o. Mo fẹ́ agbára rẹ. Mo fẹ́ agbára rẹ. Mo fẹ́ ìṣẹ́gun rẹ. Mo fẹ́ ìdáhùn rẹ. Mo fẹ́ ìwòsàn rẹ. Mo fẹ́ ìwòtúsílẹ̀ rẹ. Olúwa mo fẹ́ agbára rẹ. Ọlọ́run lánàá gbàdúrà. Agbọ́ Ọlọ́run máa bọ̀ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ̀mí mímọ́ wá. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí wá ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ wá. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá. Ẹ̀mí mímọ́ wá. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá. Ẹ̀mí mímọ́ wá. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ wá. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá lórí ayé mi. Ẹ̀mí mímọ́ wá. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá. Ẹ̀mí mímọ́ ẹ̀mí wá. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá. Wá wọnú mi. Wá gbé mi wọ̀. Olúwa wọnú mi. Wá
the name of Agbára Ọlọ́run wọnú ayé mi. Power of God come upon my life. Agbára tó tu ẹ̀yẹ. Power that will release you. Agbára tí ó já ìdè mi. Power that will break all chains. Ẹ̀pẹ́ orúkọ Jésù mi tẹ wá. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ Power wá. of God come down. Agbára tí ń já ìdè yẹn. Power that breaks through. Agbára tí ń tú ayé ẹni Power that sílẹ̀. loses one. Agbára tí ń mú ìran ẹni ṣẹ. Power that makes one dream to Wá agbára Ọlọ́run wọnú ayé Power mi. of God come upon my Wá life. agbára Ọlọ́run wọnú ayé ọmọ mi. Agbára tí ò jẹ́ kí orí ẹni burú. Power that will not make my Ẹ̀pẹ́ orúkọ Jésù. call upon the Ọlọ́run wọ̀ mí ní agbára. Lord empower me. Agbára má dàrí kan. The power. Agbára tí ò ṣe é mú. The power that cannot be Agbára tí ò ṣe é pa. Agbára tí ò ṣe é wò lórí. The power that cannot Agbára tí ò ṣe é fọwọ́ kàn. The power that cannot Ẹ̀pẹ́ orúkọ Jésù. Wá agbára Ọlọ́run ńlá. Power from Ó heaven. yá wọnú ayé. Come upon my life. Sọ̀kalẹ̀ sínú ayé. Come upon my Wọnú life. ayé. Descend down upon my Sọ̀kalẹ̀ life. sínú ayé. Come upon my Wọnú life. ayé. Come upon my life. Sọ̀kalẹ̀ sínú ayé. Come upon my life. Agbára Ọlọ́run máa bọ̀. Ó yá gbé ayé mi wọ̀. Empower me. Gbé ayé mi wọ̀. Empower me. Gbé ayé ọmọ mi wọ̀. Empower me. Gbé ènìyàn àjò mi wọ̀. Empower my Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Amen. Bẹ́ẹ̀ kò porúkọ Olúwa sọ mí di alágbára. God make me a powerful man. Olúwa sọ mí di alágbára. God make me a powerful man. Tí ọ̀tá bá ń dìyàn lọ́wọ́ tó máa rí iṣẹ́ ṣe tàbí nǹkan kan ń ṣẹlẹ̀ nìyẹn. When enemy is disturbing you and they are able to win, that thing is happening. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá di alágbára. But when you are out, Òun náà ní Isaac sọ fún Ísọ̀ pé nígbà tí wọ́n bá di alágbára. that was what I saw. Ó nígbà tí wọ́n bá di alágbára tán. When you have power, Ó ní àjàgà rẹ̀ yóò jà lọ́rùn rẹ̀. say our burden will be loosed. Nígbà tí wọ́n náà bá di alágbára. When you too become Àwọn empowered, ogun tó máa ń jíire gbé yẹn yóò sá lọ wájú that rẹ̀. problem will run away from you. Àìsàn yóò fi ọ́ sílẹ̀. That sickness will leave you. Yóò jáde. Great hands will leave you. Nígbà tí wọ́n náà bá di alágbára When you tán. are empowered, Ó lè rí ayé rẹ̀ bá. you will be able to Nígbà tí achieve wọ́n it. náà bá di alágbára. When you are empowered, Gbogbo ọ̀tá tí ń lé ọ yóò padà every lẹ́yìn. enemy will be empowered. Olúwa sọ mí di Lord, alágbára. empower me. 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 Olúwa sọ mí di alágbára. Empower me. Olúwa sọ mí di alágbára. Empower me. Kí gbogbo tó di ayé mi kó Lord, jẹ́. everything Gbogbo will tó mú ilé mi mọ́lẹ̀ kó jẹ́. everything that shame me. Ó yẹ orúkọ Jésù. Ó di alágbára I'll lónìí. be empowered Ó di today. alágbára lónìí. Be empowered Olúwa today. sọ mí di alágbára. Empowered. Olúwa gbé mi wọ̀. Empower my generation. Wáyé mi gbàgbára yìí. Empower my destiny. Wáyé ọmọ mi The life of gbàgbára my yìí. children be Wá empowered. iṣẹ́ mi gbàgbára yìí. Business be Ilé empowered. mi gbàgbára My yìí. business be empowered. Ọlọ́run mo gbàdúrà. Ìkàdórí àmàkùsẹ̀ kékeré mákàyàbá. Ìbúrọ̀dọ̀ kòtòlì mẹ́rẹ̀ bá tẹ̀lé bọ̀. Mayada bàbá bá ṣe ń kékeré bọ̀bọ̀. Mẹ́kẹ̀rẹ̀ bá gídà bá galaba. Létẹ̀kẹ̀rì bá kàtàyàbá. Rẹ̀pàtútọ̀rì mákùsẹ̀ galabọ̀. Rìpàtúkẹ̀rì bá gàyàbá. Ẹ̀sùn kòkòkò sọ yìí di alágbára lónìí o. Ẹ pe orúkọ Jésù. Lẹ́ka bẹ́rù sẹ́ndé yàwó. Kí Ọlọ́run kò sọ yìí di alágbára. Olúwa sọ iṣẹ́ mi di alágbára. Olúwa sọ ayé ọmọ mi di alágbára. Olúwa sọ ìrìn àjò mi di alágbára. Ó yá gbé ìrìn àjò mi wò. Ó yá gbé wò kí ìpín ọ̀tá kó di àsìn. Kí gbogbo èèmọ̀ òkú kó di òfò. Máa ń lanu gbàdúrà. Orúkọ Jésù. Olúwa sọ mi di alágbára. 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 Olúwa sọ alágbára. Gbúwàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Lórúkọ Jésù ayé yìí kò gbàgbára. May your life be empowered. Nínú àdúrà yìí. In this prayer. Mo nínú àdúrà àárọ̀ yìí. In this prayer this morning. Ayé yìí kò May your gbàgbára. life receive power. Ayé yìí kò gbàgbára. May your life receive power. Ayé ọmọ yìí kò May the gbàgbára. life of your children receive Ilé power. yìí kò gbàgbára. May your journey receive power. Ayé rẹ kò gbàgbára. May your life receive power. Ọ̀nà rẹ kò gbàgbára. May your journey receive power. Iṣẹ́ rẹ kò May gbàgbára. your business receive Ohùn power. rẹ kò gbàgbára. May your voice receive power. Ilé rẹ kò May gbàgbára. your house receive Ọwọ́ power. rẹ kò May gbàgbára. your hands receive Ẹsẹ̀ rẹ power. kò May gbàgbára. your legs receive Omi power. àtàrà rẹ kò May your gbàgbára. body receive power. Lórúkọ Jésù kò In the name gbàgbára. of Jesus receive power. Agbára tòkè ọ̀run kò Power pàdé from o. above may it descend. Agbára tòkè ọ̀run kò The pàdé power o. from above may it descend. Agbára tòkè ọ̀run kò The pàdé power o. from above descend. Agbára tòkè ọ̀run kò May the pàdé power iṣẹ́ from rẹ. above descend upon Ó your job. pàdé ọ. May it descend Ó upon di mímọ̀ you. fún ọ. May it be known Ó upon di your life. mímọ̀ fún ọ. Ó mà sẹ́. May it be known. Ó di mímọ̀ sẹ́. May it be known. Ó di mímọ̀ May sẹ́. it be known. Fún àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Bí orúkọ Call upon Jésù. the name of Jesus. Olúwa dójú tó tó dójú tì mí. Power put to shame everything that wants to put shame. Gbogbo ìṣí tó dójú tì ayé mi sẹ́. Every hand that is putting my life to shame.
gbogbo ipò tó lóye mi. Every position put my life to shame. Ibi tó yẹ kó wáyé. Where you ought not to be as you are. Tó ń ṣẹlẹ̀ náà ayé ẹ̀ tó yẹ kó What is ṣẹlẹ̀. happening that is not supposed to be happening? Ẹ pé orúkọ Jésù. Call the name of Jesus. Ọlọ́run Ísírẹ́lì. The God of Israel. Olúwa dúró tó ń dojú tì mí. Who to shame everything that wants Olúwa to dúró be shamed. tó ń dojú tì mí. Who to shame everything that wants to Olúwa be dúró shamed. tó ń dojú tì ayé Who to mi. shame everything that wants to be Olúwa shamed. tó ń dojú tì ayé mi. Who to shame everything that Ẹ wants pé to be orúkọ Jésù. Call upon the name of Olúwa dúró Jesus. tó ń dojú tì Father, mí. who to shame everything that wants Olúwa to dúró be tó ń dojú tì ayé mi. Who to shame everything that Ẹ pé wants to orúkọ be Jésù. Ẹ Call upon the name of orúkọ Jésù. Jesus. Orúkọ Jésù. Ọlọ́run mi o. Ọba tó pọ̀ nípa agbára. Olúwa dúró tó ń dojú tì mí o. Orúkọ Jésù. Ọlọ́run sọ fún Jésù pé kí ẹni máa ń Ísírẹ́lì kó dojú tí ohun tó máa ń dojú tì ẹ́ yẹn ní orúkọ tó gbogbo ìṣe tí ń dojú tì ayé ọmọ rẹ. Ipò tó wà ẹ́ wẹ̀ that position that you are in, that you find yourself that is putting your life to shame. Let God of heaven begin to put it to shame in the name of Jesus. Olúwa Ọlọ́run Ísírẹ́lì dojú tó ń dojú tì ayé mi. Ọlọ́run Ísírẹ́lì dojú tó ń dojú tì ayé mi. Makadori makobaro soto le makayaba lembrendo sikete le maka. Amala no gbàdúrà orúkọ Jésù. Gbogbo tó ń dojú tì Olúwa dojú tì. Gbogbo tó ń dojú tì ayé mi dojú tì. Gbogbo tó ń dojú tì ayé ọmọ mi dojú tì. Ní orúkọ Jésù. Gbogbo tó ń dojú Olúwa dojú tì. Gbogbo tó ń dojú tì ayé ọmọ mi dojú tì. Orúkọ Jésù. Olúwa dojú tó ń dojú tì mí. Ní orúkọ Jésù. Olúwa dojú tó ń dojú tì ayé mi. Olúwa dojú tó ń dojú tì ọ̀nà mi. Orúkọ Jésù. Àrùnlọ́wọ́ o. Àrùnmọ́bí ni o. Àláṣeyọrí oríire kan ní. Àníwò ìgbẹ́lú yẹn ni. Àìrọ́kọ ní orúkọ Jésù. Àìrọ́rọ̀ sọ láwùjọ àwọn ènìyàn. Ẹ pé orúkọ Jésù. Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Olúwa dojú tó ń dojú tì mí. Olúwa dojú tó ń dojú tì ayé mi. Olúwa dojú tó ń dojú iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Olúwa dojú tó ń dojú tì mí. Àwọn ọlọ́run ńlá ló gbàdúrà. Ẹ fi orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa agbára. Ní orúkọ Jésù. Màtékétékétékéré o. Librendo ṣí. Ẹ fi orúkọ Jésù. Pé kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó dojú tó ń dojú tì ayé yín yẹn. Ní orúkọ tó dojú tì iṣẹ́ yẹn. Olójú ayé ọmọ yẹn. Ní orúkọ Jésù. Olúwa Ísírẹ́lì, bàbá mi ò dojú tó ń dojú tì mí. Ní orúkọ Jésù. Àwọn ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, ọba tó pọ̀ nípa àti agbára. Lè bàrọ̀ ṣìkẹ́tẹ̀ lè branda. Ọmọ ọlọ́run orúkọ Jésù. Olúwa dojú tó ń dojú tì mí. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pé Jésù bí tẹ wá sẹ́. Gbogbo tó ní mi ìnira ọ̀nà náà mú. Everything that says I will not have my success, Father, take it away. Gbogbo tó ní mi ìrí ọ̀nà lọ. Everything that says there will not be way out for me, Olúwa mú kúrò. Father, take it out. Gbogbo tó ní mi ìrí ọ̀nà lọ. Everything that says I will not have my way out of this Gbogbo tó ní problem. ọmọ mi ò ní rọ́nà lọ. Everything that says my children will not have way out of Ẹ this orúkọ problem. Jésù bí tẹ wá Call sẹ́. upon the name of Jesus wherever you Olúwa are. Ọlọ́run alààyè. God of it, God, living God. Gbogbo tó ní mi ìrí ọ̀nà lọ. Everything that says I will not have my breakthrough. Gbogbo tó ní mi ìrí ọ̀nà lọ. Everything that says I will not have my breakthrough. Gbogbo tó fẹ́ kí n rí ọ̀nà Everything lọ. that doesn't want me to have breakthrough. Olúwa mú kúrò. Father, take them away. Gbogbo tó fẹ́ kí n rí ọ̀nà lọ. Everything that doesn't want me to have breakthrough. Gbogbo tó fẹ́ ká yọ ọmọ mi rí ọ̀nà Everything that lọ. don't want the life of my children to have Gbogbo tó breakthrough. dó síwájú mi pé mi ìrí ọ̀nà lọ. Everything that's an opponent to my life. Olúwa mú kúrò. Father, take them away. Àwọn ọlọ́run lanu gbàdúrà. Pray. Ó yẹ kó orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè. Gbogbo tó ní mi ìrí ọ̀nà lọ. Gbogbo tó ní mi ìrí ọ̀nà lọ. Àlè bàrúṣà dáyàbà. Ó mẹ̀ka Fáráò dúró síwájú àwọn iṣẹ́. Olú ọ̀nì ọ̀nà lọ o. Tòótọ́ Báyọ̀tì àti Tòbíà. Ìsábàrà tẹ̀ ó ń dúró síwájú ọ̀nà. Ìbàtà Nehemiah ó ní wọ̀nyí rí ọ̀nà lọ. Gbogbo tó dó síwájú ọ̀nà mi tó ní mi rí ọ̀nà lọ. Ní orúkọ Jésù. Olúwa bẹ̀ sí ń kúrò. Àìníṣẹ́ ni tó ní òní rọ́nà lọ. Àìrọ́kọ tó ní òní rọ́nà lọ. Àríwọ̀ ìgbélu tó ní òní rọ́nà lọ. Àìróore kọ̀ọ̀kan tó ní òní rọ́nà. Gbogbo tó ní mi rí ọ̀nà lọ. Olúwa Ọlọ́run alààyè. Olúwa mú kúrò. Gbogbo tó ní ọmọ mi ò ní rí ọ̀nà lọ. Ní orúkọ Jésù. Ó yẹ. Bébà rọ́bà dáyàbá. Gbogbo tó dún síwájú mi, ìrírí ọ̀nà lọ. Gbogbo tó dún
dó síwájú ayé mi ètò ní mi ìnírí ọ̀nà lọ gbogbo tó dó síwájú ayé àwọn ọmọ mi ètò ní wọn ìnírí ọ̀nà lọ ọmọ náà ńlá ló gbàdúrà ní orúkọ Jésù Olúwa mú kúrò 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 Olúwa mú kúrò. Ask the Lord to take them away, whatever that stands before you, that stands in your way, that says you are not going nowhere, that you are not moving forward. Take a baroson toriamaga, limprendo shikele bogava, lekeri bagalabagao, lemprendo shikele bogava, lenderi bogavao, lemprende kere bogava, lemzendere bogoyegabo, makora bagava. Lesinte kera, lesinte teribogaba, magabo sontoriamo, repatike rebagaba, le prondo so bagua, bogontoni otondo swaju e. Ono ne rona lo gbogbo wa ayé yẹn, gbogbo wo ku yẹn gbogbo agbára, gbogbo every situation that you are in, that say no, that no progress, no success, gbogbo tó ní mi ní rí ọ̀nà lọ, ènìyàn ní orúkọ Jésù, ìjọba ní orílẹ̀-èdè ní orúkọ Jésù, agadori amakatayaba, ní tatatayabara, ìlú ohun tó ní mi ní rí ọ̀nà lọ, Olúwa mú kó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ó wà ní láti Genesis Revelation. It is there from Genesis to Revelation. Bí nǹkan máa ń dúró sí ọ̀nà ayé yẹn. That things do stand against one life. Tí ò jẹ́ ayé ẹni rí ọ̀nà lọ. That don't make one to have way out. Láti bẹ̀rẹ̀ ayé ló ti wà wá. It's from the beginning of the world. Sátánì sì ni. And it is devil. Sátánì olùṣe ẹni. It is that devil. Èyí tí o ní ò fẹ́ kí ayé ẹni rí ọ̀nà lọ. That doesn't want our life to have solution. O ní kò fẹ́ kí ayé ọmọ kó rí ọ̀nà lọ. Doesn't want the life of children to have Ní solution. ìgbà tí yẹn bá ti ń pinnu rẹ o. When you are planning good. Nígbà tí yẹn bá ti ń pinnu tó dára fún ayé When you rẹ. are planning for good in your life. Ní ọ̀tá ti máa ń dúró. Enemy always stands. Pé àyè ò ní kí ni. This thing will not be Èyí tí possible. o fi ní pé ẹ máa gbàdúrà That láti is sí why I ẹni. say we should pray. Nígbà tí yẹn bá ti ń rí oore. When you are thinking of good things. Ìgbà tí wọ́n ti pé ojú wa ti ń ro ire kó ara When yẹn. you are thinking of good things. Ní àwọn èèyàn gbọ́ àwọn èèyàn kan máa ń dìde. That is why the enemy will write a Àná ó ti kìíní yóò ní that ṣe. this will not be possible. Pé kìíní yóò ní ṣe. That this will not be Kò possible. sóhun tí Joseph ṣe fún ẹbí ẹ̀. That was what Joseph. Torí There is pé- nothing Joseph did against his brother. Torí pé ó ro ore kó ayé ẹ̀ ni. It was because he thought good of himself. Torí pé ó ro ore kó ayé ara rẹ̀ ni. Because he thought good of Kí himself. ni Joskin Dáfídì tún sọ́ọ̀lù? What did David do to Èyí tí Saul? Sọ́ọ̀lù fi sọ pé kò ní lọ. That Saul says they are Ó ní not. Jésù ṣe fún àwọn Farisí àti What did Sadusí. Jesus do for Èyí tó sọ pé ó tì gbé kò ní àwọn that he òbí. said they will now allow him? Mo ní kí ni Pọ́ọ̀lù ṣe? What did Paul Ìtọ́ni pé àkórí ẹ̀ lọ́lọ́run that rẹ̀ say ni. he has to be beheaded? Torí pé ó ń rore ni. Because he thought good of himself. Àní pé orúkọ Jésù Call upon yẹn. the name of Jesus. Bẹ́ẹ̀ kó o pè kó o I gbàdúrà. want to call him. Àní gbogbo tó dúró síwájú ọ̀nà mi. Everything stands against Ohun tó dúró ní ìrìn everything lọ. that says I will not have my way out. Gbogbo ohun kóhùn ní. Every strange form, Agbárakágbára ní. every strange power, Ìtẹ́ ènìyàn ní. every thought of faith, Orílẹ̀-èdè ní. every country, Ìjọba ní. Ènìyàn ní. human being, Alágbára is òkùnkùn he ní. a powerful man? Ẹ̀ṣẹ̀ ní. Sí. Ohunkóhun. Whatever. Wọ́n ní mi rìn ní rí ọ̀nà That yìí says lọ. I will not have my Olúwa fi agbára májẹ̀mú rẹ̀ use mú the kó. power of your covenant. Olúwa lọ agbára rẹ̀ mú kó Use lójú the ọ̀nà. power against it. Olúwa lọ agbára rẹ̀ kó mú kó lójú Use the ọ̀nà. power against it. Gbogbo tó dúró síwájú mi. Everything that stands Ètò ní mi against my rìn ní rí life, ọ̀nà yìí that says I lọ. will not have Tọ́ni my way ìyanu out. eléyìí ò ní That ṣẹlẹ̀. this miracle will Oyá. Olúwa lọ agbára rẹ̀ lóye. Ọmọ náà ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Ai, Káyọ̀lì Mẹ́sáìdà. Orúkọ gbogbo tó ní mi rí ọ̀nà lọ. Gbogbo tó dúró síwájú ọ̀nà ayé mi. Gbogbo tó dúró síwájú ọ̀nà ayé àwọn ọmọ mi. Èyí tó ní wọn ọ̀nà lọ. Gbogbo tó ní ìran mi ò ní jáde. Ẹ bí orúkọ Jésù. Olúwa pàdé rẹ̀ ọmọ. Olúwa pàdé rẹ̀ ọmọ. Olúwa mú kó ní jáde. Olúwa mú ọ kó lójú ọ̀nà. Wọ́n tó mú Jẹ́ríkò kó lójú ọ̀nà. Ní orúkọ Jésù. Wọ́n tó mú Jẹ́ríkò kó lójú ọ̀nà. Àmọ́ náà ńlá ló gbàdúrà. Ask the Lord to take them away. What everything that stands in the way, that hold your life, that hold your dreams, that hold the life of your children, that is blocking away the blessing, that is blocking away the glory of God in your life. Gbogbo tó tó síwájú mi, ìtorí mi ní rí ọ̀nà lọ. Gbogbo tó tó síwájú ọ̀nà ayé mi, ìtorí mi rí ọ̀nà lọ. Gbogbo tó tó síwájú ọ̀nà ayé àwọn ọmọ mi, ìtorí kò sí ọ̀nà. Olúwa palẹ̀ rẹ̀ mọ́, palẹ̀ rẹ̀ mọ́, palẹ̀ rẹ̀ mọ́, palẹ̀ rẹ̀ mọ́, palẹ̀ rẹ̀ mọ́. Olúwa mú kó, Olúwa mú kó, Olúwa mú kó. Ask God to remove it. Kó o lè rí ọ̀nà yẹn lọ. Olúwa mú kó. Ask God to remove it so you can have your way out in the name of Jesus. So you can move forward. Olúwa mú kó. Ní orúkọ Jésù.
Oluwa mú kúrò, Oluwa mú kúrò, Oluwa mú kúrò. Somebody pray. Oluwa mú kúrò. Gbogbo tó tó síwájú mi, èmi lọ́lọ́. Gbogbo tó tó síwájú tó dàbí ìdíwọ́, èyí tó dàbí ìdènà ní ọ̀nà mi, ní orúkọ Jésù. Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ẹ̀yin ogun ọ̀run ẹ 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 palẹ̀ rẹ̀ mọ́. Ní orúkọ Jésù, ẹ palẹ̀ ogun náà mọ́. Ẹ palẹ̀ ogun náà mọ́. Ẹ palẹ̀ agbára yẹn mọ́. Ẹ palẹ̀ ogun yẹn mọ́. Ní orúkọ Jésù, ẹ palẹ̀ ogun yẹn mọ́. Gbogbo tó ní mi ní ọ̀nà lọ. Gbogbo tó fẹ́ kí kọjá. Gbogbo tó fẹ́ kí jáde. Ní orúkọ Jésù, gbogbo tó fẹ́ kí ní ìtẹ̀síwájú yẹn, gbogbo tó fẹ́ kí ọ̀rọ̀ ìyanu ọ̀rọ̀ rẹ̀ yẹ kó ṣẹ láyé mi. Ẹ pe orúkọ Jésù, ó bá dẹrẹ mọ́. Ẹ pe orúkọ Jésù, ẹ má lè jáde, ẹ má lè jáde, ẹ má lè jáde, ẹ má lè jáde, ẹ má jáde, ẹ má lè jáde. Gbàdúrà lórúkọ Jésù Kristi, Olúwa wá. Ẹ pe orúkọ Jésù, ìwọ ẹ̀tọ́ mi jáde wá. My goodness comfort. Gbogbo tó bá bọ́ wá sí. Every of my right. Lọ́wọ́ ènìyàn Olúwa gbà á. Father, give it unto me. Orúkọ Jésù dáadáa. I call the name of Jesus very well. Ẹ̀tọ́ mi jáde My wá. right comfort. Ẹ̀tọ́ mi jáde My wá. right comfort. Ẹ pe orúkọ Jésù. Call upon the name of Jesus. Ẹ sọ fún Jésù sẹ́. Tell Jesus. Ẹ̀tọ́ ayé mi jáde wá. My right comfort. Ẹ̀tọ́ mi jáde My wá. goodness comfort. Ẹ pe orúkọ Call Jésù. upon the name of Jesus. Ẹ̀tọ́ mi jáde wá. My right comfort. Ìwọ ẹ̀tọ́ mi jáde My wá. goodness comfort. Ẹ pe orúkọ Jésù. Call upon the name of Jesus. Olúwa mú ẹ̀tọ́ mi jáde. Father, bring down my Níbikíbi tó bá bọ́ sí. bring down my goodness. Olúwa mú ẹ̀tọ́ mi Father, jáde. bring down my goodness. Níbi tó bá bọ́ sí. Wherever it's am, Ẹ̀tọ́ ayé mi jáde wá. my comfort. Ayé mi jáde wá. Ẹ̀tọ́ mi jáde My wá. right and goodness comfort. Olúwa mú ẹ̀tọ́ mi jáde wá. My right and goodness Ohun tó comfort. yẹ mí mú jáde mú One lé mi that lọ́wọ́. gives me gift Ọmọ of yẹ mí láyé o. my new children. Ọmọ yẹ mí láyé. I need child. Ọkọ yẹ mí I náà. need husband. Àṣeyọrí yẹ mí o. I need success. Ẹ pọ orúkọ Jésù. Call upon the name Ìwé ìgbélú. I need Ó grace. yẹ mí. I need Àṣeyọrí yẹ mí ní gbogbo I ọ̀nà. need success. Ọ̀nà àbáyọ yẹ ayé. I need victory. Ilé yẹ mí náà. I need Ó lọ́wọ́ náà ti lálọ́ọ̀dù. Ó yẹ kó kó rẹ́ǹtì. Ó yẹ kó orúkọ Jésù. Olóyè ayé mi. goodness. Ẹ̀tọ́ mi jáde wá. My right comfort. Olúwa gbà á. My goodness comfort. Ìwòsàn yẹ mí o. Healing. Àlàáfíà yẹ àgọ́ ara mi. My healing. Olúwa gbà á. Olúwa gbẹ̀tọ́ mi. Orúkọ Jésù. Call upon Ó yẹ gbẹ̀tọ́ rẹ lónìí. Give it unto me. Ìwọ ẹ̀tọ́ mi. Give me my goodness. Jáde Give me wá. my right. Ìwọ ẹ̀tọ́ mi. My goodness. Jáde wá. Comfort. Ọ̀yọ̀yọ̀yọ̀yọ̀. Comfort. Àmọ́lá ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. My goodness. Manana Roshiyaba. Repatotoli katototo yabo. Mokakeria kakeria makobrada gabo. Makoparuso yake baruso keyaba. Mechikere boko paruso keyabo. Makandeli ya makoteli baya. Olúwa gbẹ̀tọ́ wa jáde wá. Olúwa gbẹ̀tọ́ mi. Olúwa gbẹ̀tọ́ mi. Olúwa gbẹ̀tọ́ mi. Orúkọ Jésù. Ẹ̀tọ́ mi jáde wá. Ẹ̀tọ́ mi máa bọ̀ wá o. Orúkọ Jésù. Àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Bàbá. Ọmọ aráyé ń jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Bóyá gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Bóyá bóyá gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Ó tẹ̀ mọ́ Ọlọ́run kó fún ọ ní ẹ̀tọ́ rẹ̀ sẹ́. Kò ní ní orúkọ dandan kọ́ Ọlọ́run kó fẹ́ gbọ́ ayé rẹ̀ fún ọ. Ẹ̀kọ́ àṣeyọrí, ẹ̀kọ́ ìbùkún, ẹ̀kọ́ ògo, ẹ̀kọ́ ìbùsùn rẹ̀ sẹ́. Ó ní ọmọ kìnnú àmàṣà láì èdè àmàpamọ́. Ó ní àwọn tó
ṣaláìní owó dára láyé bàbá mi. Orí tó bá ti bẹ̀rẹ̀ tẹ̀, olówó pàpọ̀ ṣẹ́. Ó ní ìró ayọ̀ nínú ayé rẹ̀ ni. Bàbá ẹ̀kọ́ mi fún mi, olùgbàgbẹ́ ẹ̀kọ́ mi fún mi. Ẹ̀tọ́ wà fún wa, olùgbàgbẹ́ ẹ̀tọ́ wà fún wa. Ọmọ aráyé jẹ mi nìyà, ẹ̀tọ́ mi fún mi. Bóyá bóyá ẹ̀tọ́ mi fún mi, olùgbàgbẹ́ ẹ̀tọ́ mi fún mi. Nínú oṣù, ẹ̀tọ́ mi fún mi, olùgbàgbẹ́ ẹ̀tọ́ mi fún mi. Lórí ọmọ aráyé jẹ mi nìyà, ẹ̀tọ́ mi fún mi. Ó nà kó ṣàṣeyọ lórí ọmọ sẹ́ o. Ó nà kí ìbùkún Ọlọ́run kó jẹ́ tiẹ̀ ní ọdún yìí. Ó nà kí agbára Ọlọ́run kó fàyè rẹ̀ yìí. Ó nà kí ohun ayọ̀ kó ṣẹlẹ̀ nínú ilé rẹ̀ ní. Ó nà kí ọwọ́ olóore kó káyé rẹ̀ ní gbogbo ọ̀nà. Ó nà kí ọ̀rọ̀ Ọlọ́run kó ṣe láṣẹ. Ó nà kí ìtìjú gbogbo kó nù ayé rẹ̀. Ẹ̀tọ́ rẹ̀ ni kó ṣeré nínú ayé sá. Ẹ̀tọ́ rẹ̀ kò ní ilẹ̀ kí Ọlọ́run ṣe fún ọ. Ẹ̀tọ́ rẹ̀ ni kó ṣàṣeyọrí ní gbogbo ọ̀nà. It's your right to move forward. It's your right to go higher. It's your right to possess the land. Bàbá o, bóyá o, ẹgbẹ́ tó mi fún mi, olùgbàgbẹ́ ẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ mi fún mi, Jésù, ẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mi nìyà, ẹ̀tọ́ mi fún mi. Bóyá ẹ̀tọ́ mi fún mi, olùgbàgbẹ́ ẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ mi fún mi, olùgbàgbẹ́ ẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mi nìyà, ẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mi nìyà, ẹ̀tọ́ mi. Bóyá ọmọ aráyé jẹ mi nìyà, ẹ̀tọ́ mi fún mi. Bóyá o, ọmọ aráyé jẹ mi nìyà, ẹ̀tọ́ mi fún mi. Lórúkọ Jésù, ọmọ aráyé jẹ mi. Àyíká kò sálórí àmà àyíyáwá. Bàbá o, ọmọ aráyé jẹ ayé mi nìyà, ẹ̀tọ́ mi fún mi. Bóyá ọmọ aráyé jẹ. Ìyá màmá mo sọ lórí àmà. Bóyá ọmọ aráyé jẹ mi nìyà, ẹ̀tọ́ mi fún mi. Bóyá ọmọ aráyé jẹ mi. Bóyá ẹ̀tọ́ mi fún mi. Olùgbàgbẹ́ ẹ̀tọ́ mi fún mi. Olùgbàgbẹ́ lórí ọmọ, olùgbàgbẹ́ lórí iṣẹ́ rẹ̀ ní ẹ̀tọ́ mi fún mi. Nínú àtàkì, láyé àmàṣọ lórílẹ̀-èdè yìí, ẹ̀tọ́ mi fún mi. Bóyá ẹ̀tọ́ mi fún mi. Ó ẹ̀tọ́ alágbà tó di ẹ̀tọ́ rẹ̀ mú kó fi ẹ̀tọ́ lọ báyìí. Lórúkọ Jésù, ẹ̀tọ́ mi fún mi. Bàbá mi ó, ẹ̀tọ́ mi fún mi. Nínú ọdún yìí, lórí ọmọ ò, ẹ̀tọ́ mi fún mi. Bàbá ó, ẹ̀tọ́ mi fún mi. Bàbá mi ó, ẹ̀tọ́ bèrè fún ẹ̀tọ́ rẹ. Ẹ̀tọ́ rẹ ní sẹ́. Nínú ọdún yìí, èmi àmàwò dára kó ṣòwò bá gàgàbà. Àdúrà bá kó ṣe lóko gàgàbà. Lórúkọ Jésù. Ó yẹ fún àwọn èèyàn yìí kó jáde wá. Ẹ̀tọ́ mi fún mi. Nínú ilé yìí, ẹ̀tọ́ mi fún mi. Bóyá pé ẹ̀tọ́ rẹ kó jáde wá lórúkọ Jésù. Ẹ̀tọ́ rẹ lójú ọmọ gbogbo. Ẹ̀tọ́ rẹ nínú àdúrà yìí. Ẹ̀tọ́ mi fún mi. Bóyá ẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ mi fún mi. Ó ẹ̀tọ́ yìí mi àbábá. Ẹ̀tọ́ mi fún mi. Èmi ò mọ tó ń gbàdúrà fún. I don't know that I will blessing for. Èmi ò mọ tó yẹ kó ti jẹ́ tiẹ̀ tó. I don't know those things that ought to be yours by now.
Èmi ò mọ̀ tó yẹ kó ti jẹ́ tiẹ̀ tí o ò ní. I don't know that thing that has to be yours for now that you don't have. Tí ayé fi ń dùn ọ́ tí àgbà kò ń gbà sọ. I don't know that thing that people are denying you of. Èmi ò mọ̀ tó lọ́run ti ṣèlérí fún ọ tó ò tí ì rí gbà. I don't know what that thing that God has promised. Bẹ́ẹ̀ mo gbọ́ Jésù mi tó wà sẹ́. Ẹ̀tọ́ mi láti ṣàṣeyọrí. My right come now. Olúwa gbà fún mi. Father, give it unto me. Ẹ̀tọ́ mi láti lọ́mọ láyé. My goodness to Olúwa mú lé mi lọ́wọ́. Father, give it unto me. Ẹ̀tọ́ mi láti ṣàṣeyọrí. My right to succeed in Ẹ̀tọ́ ti gòkè ní. my right to my life. Olúwa Jésù. Father, give it unto me. Bẹ́ẹ̀tọ́ yìí fún mi. Father, give it unto me. Ní ọmọ ẹ̀ fún mi bàbá. Give me this children. Wò mí sànú àgọ́ ara. Heal my body. Ẹ̀tọ́ láti gba ìwòsàn. Me for Ẹ̀tọ́ láti wọ àtẹ̀síwájú. my right to move. Ẹ̀tọ́ láti tẹ̀síwájú. My right to progress. Ẹ fi orúkọ Jésù. Upon the name of Gbogbo pẹ́ kó Jesus. jẹ́ tiẹ̀. Everything that has Ìdáyé fi ń mine. dùn ọ́. There are people Ẹ fi orúkọ Jésù. Ẹ̀yin ọmọ ọ̀run ẹgbà. host of heaven give me Ẹgbà ṣí ọ́ ní fún mi o. my success. Ẹgbà àbùkún fún mi Give o. me my blessing. Oyè ọmọ náà ló gbàdúrà. Orúkọ Jésù. Ìrì àmàkú sọ́ńdọ̀ ìyàwó. Olúwàgbẹ̀tọ́ mi fún mi. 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 Nínú ọdún ìgbẹ̀tọ́ mi fún mi. Ní orúkọ Jésù. Olúwàgbẹ̀tọ́ mi fún mi. Nínú oṣù ìgbẹ̀tọ́ mi fún mi. Ẹbí orúkọ Jésù gbogbo ẹ̀tọ́ tó ti bọ́ wá. Gbogbo ẹ̀tọ́ tí ayé ti gbẹ́sẹ̀ lé ní orúkọ Jésù. Gbogbo ẹ̀tọ́ tí ayé bọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí a ti gbẹ́sẹ̀ lé ní orúkọ Jésù. Olúwa gbà jáde. Olúwa gbà jáde. Olúwa gbà jáde. Olúwa gbà ask the Lord to give you a right. All that belongs to you, all that is yours. Inkambanda yema koka patayaba. Lenta konda yaba. Lemprendo shikeaba. Lamprando shiketebo. Manda yeba kundoriaba. Lento prando shikeabo. Lenteria bagaba. Mando konoa. Lesontoyebo. Lamprendo shikelabo. Mako prendo kopergabo. Lemprendo shikeaba. Lamprendo shikelabo. Lemprendo tikelebo. Lemprendo shikeaba. Oya Olúwa gbẹ̀jáde. Gbàgbàgbàgbàgbà. Ní orúkọ Jésù. Ọmọlànà ló gbàdúrà mokoporo sotori. Ìbátorí amakatayaba. Lemprendo sukotolekelebo. Makoporo sọ̀rọ̀. Gbogbo ẹ̀tọ́ tí ayé gbèsè lé. Gbogbo ẹ̀tọ́ ètí ayé bì mọ́wọ́. Ní orúkọ Jésù. Oya Olúwa mú jáde, mú jáde, mú jáde, mú jáde, mú jáde. Olúwa gbẹ̀tọ́ mi wá. Olúwa gbẹ̀tọ́ mi wá. Olúwa gbẹ̀tọ́ mi wá. Olúwa gbẹ̀tọ́ mi wá. Olúwa gbẹ̀tọ́ mi jáde. Gbogbo ẹ̀tọ́ tó bọ́ wá. Gbogbo ẹ̀tọ́ tí ayé gbèsè lé. Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀tọ́ tó bọ́ wá. Gbogbo ẹ̀tọ́ tí ayé gbèsè lé. Ní orúkọ Jésù. Jáde, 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 jáde. Ìkàbàbà ọ̀ṣọ́ndà nínú àdúrà Olúwa gbà jáde. Bú àdúrà lórúkọ Jésù. Olúwa wa. Bẹ́ẹ̀ kò gbàdúrà kí n tó sọ̀rọ̀. I want you to pray before I share grace. Àní Olúwa gbẹ̀tọ́ mi jáde. God give me this right. Olúwa gbà jáde. Father, give it unto me. Ọ̀pọ̀lọpọ̀ ti ẹ̀ mọ ẹ̀tọ́ ẹ̀. Some don't even know their rights. Àti yóò bá mọ ẹ̀tọ́ ẹ̀ bó ṣe máa bẹ̀rẹ̀. When you don't know your right and you don't know, you won't know how to ask. O láti mọ ohun tó jẹ́ ẹ̀tọ́ tiẹ̀. You have to know that thing that belongs to Kó o you lè mọ ohun tó máa so bẹ̀rẹ̀. that you know what to ask. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ogun ọmọ ẹ̀tọ́ ẹ̀. People don't even know their rights. Ẹ̀tọ́ ọmọ ẹ̀ ohun tó jẹ́ ẹ̀tọ́ fún. They don't know their rights. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. The child of O God. ní ẹ̀tọ́. You have rights. O ní ẹ̀tọ́ níwájú You Ọlọ́run. have right before O God. ní ẹ̀tọ́ níwájú You rẹ̀. have right Gẹ́gẹ́ bí before God. ọmọ As Ọlọ́run. a child of God. Àní pé orúkọ Call Jésù. upon the name of Jesus. Olúwa gbẹ̀tọ́ mi fún God mi. give me the right. Mo fẹ́ ṣàṣeyọrí. I want to succeed. Èmi náà fẹ́ ṣàṣeyọrí. I want to Mi succeed. ìgbọ́dọ̀ ṣe aláìní I tó dára. must not be. Ó ti ní ọmọ kìnìún ní ó máa ṣaláìní tó dára. Say the child of lion are the one that don't have that good thing. Ó ní ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀ lÓlúwa. For those who trust in Ó ní God, wọn kì yóò ṣe aláìní tó they will not be dára. void of good things. Lákùn tó bá ti pè tó dára. There will be whatever they call that is Kò good. wúrọ̀ lack of it. You will not get good. Anything called good. Anything good. You should not lack of it. Because God has differentiated between you and the young lion. Torí pé Ọlọ́run mọ̀ ìyàtọ̀ láàrin wa àti He said he has declared the young lion to suffer for ní anger. àwọn ọmọ kìnìún wa máa ṣe And aláìní they tó dára. lack good things. Wọ́n máa ṣe aláìní tó But dára. they that trust the Lord, but they will not lack any Ó ní wọn kò good ní thing. ṣe aláìní tó Ó pè dára. ní àṣírí òwúrọ̀ That jìnnà is sí what ẹ. they call success. Ó tó pè ní àṣeyọrí. That is nonsense. Kò gbúdọ̀ jìnnà. Fine. Ó tó yí ìbùkún. What they call blessing. Kò gbúdọ̀ jìnnà sí ayé. Don't be far from Ó your tó pè life. ní àlàáfíà ní All the àgọ́ ara. peace of Kò mind. gbúdọ̀ jìnnà sí ọ. Don't be far from your Ohun life. tó bá dára. Kò gbúdọ̀ jìnnà sí ọmọ Far Ọlọ́run. from you. Ẹbí orúkọ Jésù. Olúwa gbẹ̀tọ́ ìjáde. Lord, give me my right Nínú now. àdúrà inú kan In pé this very prayer, give it unto me. àdúrà inú kan gbà In this fún mi. prayer, give it Èmi unto náà me. I want to èmi succeed. náà fẹ́ ní ìbò. I want to have Èmi náà fẹ́ I tẹ̀síwájú.
ẹ fi orúkọ Jésù oyeyeye gbẹ̀tọ́ ìjáde Olúwa gbà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa o mo rán ọ níṣẹ́ Olúwa o mo bá ọ sọ̀rọ̀ bàrà ayé fẹ́ bàrà ayé kéré ayé mi jáde Olúwa Olúwa o mo rán ọ níṣẹ́ ìwọ ni mo ránṣẹ́ Olúwa o mo bá ọ sọ̀rọ̀ bàrà ayé fẹ́ bàrà ayé kéré ayé mi jáde Olúwa o mo rán ọ níṣẹ́ bàbá mi o Olúwa o mo bá ọ sọ̀rọ̀ bàrà ayé fẹ́ bàrà ayé kéré ayé mi jáde Olúwa o kábíyèsí mo rán ọ níṣẹ́ Olúwa o mo bá ọ sọ̀rọ̀ bàrà ayé fẹ́ bàrà ayé kéré ayé mi jáde Olúwa o mo rán ọ níṣẹ́ Olúwa o mo bá ọ sọ̀rọ̀ bàrà ayé fẹ́ bàrà ayé kéré ayé mi já Olúwa nínú àdúrà yìí mo rán ọ níṣẹ́ ìwọ ni mo rán o Olúwa o ọjà lọ lọ́wọ́lọ́wọ́ bá ọ sọ̀rọ̀ bàrà ayé fẹ́ bàrà ayé kéré ayé mi jáde ìrìn ayé rẹ tó lọ wá Ọlọ́run tó gbé ọ lọ́wọ́ ìrìn ayé rẹ tó ń gbàdúrà Ọlọ́run kò èrè gbogbo tó bèrè níwájú Ọlọ́run tó mú ní ọlọ́wọ́ Olúwa o bàbá mo rán ọ níṣẹ́ kábíyèsí Olúwa o mo bá ọ kábíyèsí bàrà ayé fẹ́ bàrà ayé kéré ayé mi jáde Olúwa o kábíyèsí bàbá mo rán ọ níṣẹ́ Olúwa o mo bá ọ sọ̀rọ̀ bàrà ayé fẹ́ bàrà ayé kéré ayé mi jáde ó dá kiri ayé rẹ̀ kó jáde wá ó dá mọ́ fi lè mú ọ̀nà àdúrà yìí ó dá kí ilé rẹ̀ kó ṣe tẹ́wọ́ gbà níwájú Ọlọ́run ayé ó ní ilẹ̀kùn orí kó ṣíwájú rẹ̀ sẹ́ ó dá kí orí kọ́kọ́ òun ayé rẹ̀ ó pàtó bàbá o Olúwa o.
Bukola. Mo ní kí Ọlọ́run kó gbàdúrà fún ọ. May God pray for you. Jésù rí ayé yín kó jáde wá. Amen. Rí ayé yín kó jáde wá. Amen. Rí ayé yín kó jáde wá. Amen. Gbogbo rí àwọn èèyàn yìí lórúkọ Jésù kó já wá. Amen. Let your blessing come in Jesus' name. Amen. In any area that your sin have been hanging, níbikíbi tí ọ̀tá bá ti di ire mú, níbi tí ọ̀tá bá jáwọ́ tó ti gbówọ́ lé ire, in any form in your life, ire yẹn kó jáde wá. Gbogbo ire tó bọ́ wá láti sin lórúkọ Jésù kó jáde wá. Ẹ kó orúkọ Jésù. Àṣeyọrí nínú ayé mi Olúwa jọ̀ọ́ fún mi lónìí. Father, let success come for my life today. Ìbùkún nínú ayé mi kó lónìí. Blessing come forth to my life. Ó dá kí ojú Olúwa kó mọ́lẹ̀ sí ọ lára. It's the most for God's glory to shine upon you. Ó dá kí ojú Olúwa kó mọ́lẹ̀ sí iṣẹ́ rẹ lára. It's the most for God's blessing to come. Ó dá kó gbé inú ayé kan ayé náà ni kò sáyé méjì. It's just one life. Tí èèmọ̀ wọ́n bá gbá àkúdàáyà tiẹ̀ wà. Even when they say just àkúdàáyà kàtí àkúdàáyà I don't think so. Those who come back after life. Tó bá tẹ̀ pé àkúdàáyà wà. Even when they say to some people, ìgbà àkúdàáyà kò gbé àárín ẹbí ẹ̀ mọ́. but someone who comes back does not even. Tẹ́ bá tẹ̀ pé àwọn èmi ò gbàgbọ́ àkúdàáyà wà o. I don't believe that it exists. Àkúdàáyà tẹ̀ ń sọ ẹ̀mí èṣù gbáà ní gbogbo àwọn yẹn. It's the spirit of evil. Tó mú yàn pé àbí àwọn ètò ṣe kò níbi èyí sọ pé tí ẹ bá ti kú ìdájọ́ ni. That is after death. Manipulation of the devil ni. Bí àwọn ẹnìkan bí kan màmá kan gbé nìkan bí kan ti kú níbi kan rí ẹ̀mí èṣù gbáà ni. It's the spirit of evil. Torí bẹ́ẹ̀ yóò fi bẹ̀rẹ̀ lẹ̀. Bible never made Pé ẹnìkan kú pé wa ń gbé ilẹ̀ kíní kan rí. Tákì bẹ́ẹ̀lì sọ bẹ́ẹ̀ àgbà bẹ́ẹ̀ pé kò tọ́ ni. If Bible says so, then. Ṣùgbọ́n wọ́n rí màmá kan tó ti kú níbi kan. Ẹ̀mí èṣù wà nù ẹ̀mí èṣù ni kò ń ṣe ẹ̀mí èṣù. It's evil spirit. Ẹ̀mí èṣù máa ń yáyàn wọ̀. That means you will know you evil don't come. Ẹ̀mí èṣù Show somebody. bí ó gbé yẹn ni ẹ wò ní kábàkì pé kó lè ṣe ọkàn yàn kó gbà bí a ti bá kú náà mo lọ Ọlọ́run tún lè padà wá bí a kà tí kàtà àkókò tọ́lọ́run fún kò tí ì tó ó wá padà wá sínú ayé má irọ́ bú má tara rẹ. It is a lie. Ayé kan ètò wá yìí This is just mo like. gbà mú dáadáa kó o Ọlọ́run kò sáyé méjì o. They are not so Bẹ́ẹ̀ni good. sọ pé lẹ́yìn ikú ìdájọ́ ló kù. Bible says after death is Pé o lẹ́nìkan bí kan nìkan bàbá kan bí kan màmá kan bí kò síbi kan ló padà wá. Ẹgbẹ́ tó ń tàn sáláàdì fẹ́ mú ọkàn ẹ̀ kó wájú ọlọ́run láti fókọ̀sì lórí kan tí ẹ̀ fókọ̀sì lórí. Ẹ gbọ́dọ̀ kó jàkúdàáyà. even though when someone that comes back to Kò gbé àárín àwọn ẹbí ẹ̀ mọ́. not living among the spirit again. Kò sọ kankan ayé ẹ̀ náà ń fò káàkiri. That means that Ẹ̀sẹ̀ ìgbà wọn ní àkúdà gbọ́dọ̀ yóò tutù lẹ̀ wọ́n náà rí mọ́. Yóò fò ẹ̀yà ń jẹ́ káàkiri nìyẹn. that means life is wandering about. Ó tó ti di alárìnkẹ́ ó ti lọ ní sàánsàá. That means it's Nínú wandering. ayé ìkànnì tó wá ní kò ṣe àṣeyọrí. In this life you must Ó rẹ̀ kí àṣeyọrí rẹ̀ kó bẹ̀rẹ̀ kíákíá. the most for your success. Torí gbogbo gan ní àkókò nínú ayé. Almost everything has time. Bí arúgbó Jésù, ìrìn ayé mi kọ́ bí ètò parí. Goodness Nínú àdúrà tó tọ̀ wá, in this prayer. Olúwa fún mi. Give it unto me. Now tell God what your blessing, whether it's job, whether business, because of that very thing that you know, Meko Shondoria Makambalaga, Rimbaluko Dimba Ushanderi Bokomtre Lakaba, Lemprondo Sunto, begin to tell the Lord that very thing that you think that is your right. But so for on to Makoye, Seto, Regaga, Àṣeyọrí ìbùkún, owó ni ọmọ ní orúkọ Jésù. Olúwa kó dá kójú Olúwa kó mọ́lẹ̀ sí ọ lára. Ó ní kí ojú Olúwa kó mọ́lẹ̀ sí iṣẹ́ rẹ lára. Ó ní Olúwa kó mọ́lẹ̀ sí ilé rẹ lára. Ó ní kí àdúrà ilé tó ń gbà kó mú àṣeyọrí fún ọ. Ní orúkọ Jésù, Olúwa dá àwọn èèyàn yìí lóhùn. Olúwa dá wọn lóhùn. Ask the Lord what you need. This is your time to ask the Lord for what you need. Àkókò rẹ̀ láti gbèrò ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. This is your time for God ever to open the door for you. Àkókò rẹ̀ kí Ọlọ́run ọ̀run kó ṣílẹ̀kùn ọ̀run fún ọ. Ìfàlórí abada every hindrance and obstacle, gbogbo ìdènà àti ìdíwọ́ kó fi ọ̀nà rẹ lẹ̀. In the name of Jesus, may Jehovah God hear the voice of your cry. Mo ní kí Ọlọ́run kó gbọ́ àdúrà rẹ. Mentoria Masindo Yaro. In Jesus' name, our Lord we pray. Amen. Psalm 145 verse 18 says, the Lord is near unto them that call upon him, and to all that call upon him in truth. God is near to you.
If you believe in God, it's Bible verse yes we read says God is near to you. Ó ní pé Ọlọ́run súnmọ́ àwọn tó Says God is near to those who know who call upon him. Tó pè lótìtọ́. That call him in truth. Tó pè ní òtítọ́. That call him in truth. He said, and he will fulfill the desire of them that fear him. Also, he will hear their cry and he will save them. Ó ní yóò sì mú èrò wọn ṣẹ, yóò sì gbà wọ́n. He said, he will fulfill the desires he will fulfill the desire of them that fear him. Yóò mú èrò àwọn tí ó bẹ̀rù ẹ̀ṣẹ̀. And he will hear their cry. Yóò sì gbọ́ ẹ̀hún wọn. And he will save them. Yóò sì gbà wọ́n. This is the promise of God. Èyí jẹ́ ohun èrò. How do you get into this promise? Báwo la ṣe máa rí èrò náà? Now you call upon God in truth. Number one. Àá pè nínú òtítọ́. Number two, you fear God. A ó bẹ̀rù Ọlọ́run. That's what he said to us. He said that them that trust him àwọn tí ó gbàgbọ́. And them that fear him, yóò sì bẹ̀rù rẹ̀. The trust and fear. Ìbẹ̀rù àti ìgbàgbọ́. Say he will hear the cry. Ó ní yóò gbọ́ ohùn ẹkún wọn. And also he will fulfill the desires of their heart. Yóò sì bú èrò wọn wá. So for you to be a particle of this blessing, láti gbà nínú ilé yìí, you must fear the Lord. O gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run. And also you must trust God. No No matter the situation of your life, no matter what you are passing through, no matter what you are facing in life, no matter what you are experiencing, trust God in it. Trust God in it. And also fear Him. And He will grant you the desires of your heart. When you can do these two things, you're able to experience the blessing and the fulfillment of His word in your life. He said, it's near to you. He said, God is near to you. He's near to you. Today, let your life begin to experience His power. Let your life begin to experience the power. Ayé yín kó bẹ̀rẹ̀ sí rí ìyanu Ọlọ́run. Ayé ọmọ yín kó bẹ̀rẹ̀ sí rí ìyanu Ọlọ́run. Ayé kó bẹ̀rẹ̀ sí rí ìyanu Ọlọ́run. Ayé yín kó bẹ̀rẹ̀ sí rí agbára Ọlọ́run. Ọlọ́run tẹ sátọ̀ wá láàárọ̀ yìí o. I don't know why you run to Him this morning. Ṣùgbọ́n Ọlọ́run tẹ sátọ̀ wá láàárọ̀ yìí. Tẹ gbẹ́kẹ̀lé pé whom we trust this morning. Tẹ sátọ̀ wá láàárọ̀ You yìí. have run unto this morning. Tẹ sátọ̀ wá láàárọ̀ You yìí. have run unto this morning. Wọ́n Jésù wọ́n kó gbà yìí. Amen. Believe to me. Kẹ́rí agbára rẹ̀. Amen. Kẹ́rí agbára rẹ̀. Amen. Kẹ́rí agbára rẹ̀. Amen. Kẹ́rí agbára rẹ̀. Amen. Kẹ́rí ìṣẹ́gun rẹ̀. Amen. Ọlọ́run tẹ gbẹ́kẹ̀lé pé kó gbà yín. Ọlọ́run tẹ gbẹ́kẹ̀lé pé kó ṣe fún yín. Lórúkọ ẹ gbẹ́kẹ̀lé fi tọ̀ wá. Lórúkọ Jésù ẹ lọ rí ìyanu ẹ. Ẹ lọ rí agbára rẹ̀. Ojúkò ti ogun náà. O tó lé yín wọnú àdúrà yìí ní orúkọ Jésù mo ní kó pòórá. Gbogbo tó lé yín wọnú àdúrà yìí whatever thing that may be. Rabadiba kùsàdáyàbá. Ọ̀run kó gbé mẹ́. Olúwa kó tẹ̀rí. Kẹ́ẹ̀dẹ́ ní ìdáradì. Kẹ́ẹ̀dẹ́ ní ìṣelógo. Ẹ lọ kẹ́ẹ̀rí àánú Ọlọ́run gbà. Kẹ́ẹ̀rí ògo Ọlọ́run. Kẹ́ẹ̀rí ẹwọ Ọlọ́run. Olúwa kó bá yín pàdé. Kẹ́ẹ̀ní ẹ̀rí ńlá. Bó ṣe é ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kí ayọ̀ kú. Ojú òní tì í. Ilé ìtẹ́ gbà. Ó yẹ gbé èsì ẹ̀. May you receive a reply. A great reply. In the name of Jesus. A great reply. Gbogbo ẹ tó wà nípò Ọlọ́run bá mi ṣe kíákíá. That position that you be, that is a position of emergency. I don't know that's what you need. In that position that you emergency. I pray let God of heaven answer you quickly. Amen. In that position of that emergency that you just need that help. Don't know where to turn to anymore. And tó wà ní ipò yẹn pé báwo ni fẹ́ ṣe bí mo fẹ́ yà sí báyìí o. Lórúkọ Jésù ó yára ọwọ́ Ọlọ́run bẹ̀. Ọwọ́ Ọlọ́run tó jáde sí ẹ kó fọ̀ jáde. Mo ní ọwọ́ Ọlọ́run tó jáde sí ẹ kó fà ọ́. Ọwọ́ Ọlọ́run tó jáde kó fà ọ́. Ọwọ́ Ọlọ́run tó jáde kó fà ọ́. Ó yára ọwọ́ agbára yìí. Ó yára ọwọ́ agbára yìí. See the hand of His power and let the name of Lord Jehovah God be glorified. Olúwa kó dá gbogbo ọmọ sí. Àwọn Jésù kò yí yín ká. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ tó wọ́ ọmọ kọ́lọ́run kó ṣí yín. O ní yàgàn fún. Mo ní kí Olúwa kó rán ẹ̀ lórí ayé. Let God remember His word upon your life. No more barrenness. No more delay. Go in this blessing of God and return with a great testimony. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 In Jesus' name. Praise the Lord. Hallelujah. Let us put in mind that the prayer continues by God's grace on Monday
at the same time. And also remember, Sunday is tomorrow. Go and serve the Lord. Give your service to the Lord. And I know that the Lord is worthy of your service. And I know that God will do great things in your life. I pray for everyone being a blessing to the things of God over this page. I pray the Lord Jehovah God will increase you. God will glory in soaking. And inshallah, you to dara. Ìmọ́lẹ̀ Ọlọ́run kò tọ̀ sí ọ̀nà yín. Ẹ lọ ṣe eré gbogbo ọ̀nà. Eléyìí tẹ́ gbà yìí kẹrí pàṣẹ. Gbogbo ọ̀nà tẹ́ ti bèrè lórúkọ Jésù kẹrí ìdáhùn. In any area that you have asked Lord, may you receive a great reply, a good result. And let the name of Jehovah God be praised. You are healed in Jesus' name. Anyone in your spirit, you are healed in Jesus' name. When you are healed, kó gba ìwòsàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Jésù. Hallelujah. Hallelujah. God bless you. Thank you for being here. Thank you very much. God bless you. Bye-bye.